مسافرون مسافرون على هدانا سائرون مستمسكون بديننا بفضل ربي. Eyọ mi dajan wa ki o wiyan fe ni yin ko san ikale ikuni lebi ye o wiyan itaiti erosi ijoko si lo ni se te gbohun ye a alaye a ko se fin ewo mo na ye a pe to ma pa o ni wa odun be ti mo fun ile alaye ori tori ti an le ede idacha le ojo ti oni ye oni a ko tere gba alejo wa fin tori a so ta mo ira wa muslimi an lebi ye a lo ta ke a ke gba alejo ye a ti gba fin tete te akawa lebi lebi ye aka win gbo ni gbo chaka ti alaye kan fin lori ti lori ti pataki ironi nitori ya mo ni ati won ile ta iba ka ti gbawe lo ti ti gbo ni ara lo yin leyin ti awe ni ya ko wiya lo ati so ko lasiko ti awe enu a ko me wa ye e ko lo leyin ye a ti awe tan o je a ko so ko lagbe ti ni e ko torun pataki lita maka be wi we la won fun ani meka e ko torun la maka di ide idacha iwa ye alati olu itina ka lo libe oyan ku lati olo ba lonu iwa ichise kun si alato chile boja rewa won yen pere ni amo ni eh ko ti alaye na fin ni ojo ti oni ye joko ji nkan ni ti mo ibi e ani to ma nkan ti mo ni kon ni ko ji muslimi ye ni tori ko ko odun won a gba aso aju muslimi aye ti agbe goda cha fin ye ko fun ni alaye ni joko ji lawo ni fere jan fere dunya eh ko mo fi fufu aye ni ye e ko mu ara e die che e ko wo sinu alaye ni eh fufu aye ka mo lori to wa adama adama Ale balobi Adama Adama alo shashebu Adama Adama alo balobi Adama Adama imamu dasa Bani rama aki laskwe Omamayi abinayi ye abon yanji Afa balobi Adam Imamu moske central dasa zume le même on m'a la conti igbo daja on ni akin la gogo ye ti le 43 wama o sa hun ni ite gbo lo imam ti masalasi la kun ole igbo daja ye adare fe masalasi alebi an pore ni a ju yin ti awa ti alaye fi tin ta ko lo ninu we a wi sin amo ni e pa je ite pa je fun ni le alaye li ta ya to ye wa le rin oni e oji alfa ngo oni e oji alaji pon won iba fun ile alaye lita ninu cha ko mo nkan nkan nitori lo ni e a wa ma ke a mo iya to wa le rin meji ni o iya to e wa le rin afango alaji gbo oni a pe lafa niji oni lo le eko o lo le we kewu boya ba o wa ninu we yo anu ke re ro ni ade ninu kewu boji lewe yon lanfani cho lo ba e cho che ile mefa ti bo din lebe cho le sepe ti e to ali kri che be pe se cho ali ba to ala university cho re che gbe ibo we be ja fon ka tun wa ni ba ni afan kunu kun mo ibo gbe o ni ko ke u to ke qurani to ke mana pe la fa e boya o lo odun ye die le ko lo gunu mi ko tun be amo ni ja laji o kaka o pe la laji nu ma laja olokirin a pe lalaji olobirin a pe lalaja me ona ta yo pe be oni ji oni e yasiko iche ya ke se ta fu dalaji o to as well as e che ninu calendar ti muslimia calendar a fu ochupa ochu calendar lune cha fu ka ochu e ka ninu calendar ni ochu e ka rokan ochu e kejila ona e ko lo as well as tan lo ni pasojo apache a chodun awe yo ta lo le ridi yo ojojo apache ninu ochu eka ninu calendar islam calendar jirien ni eh ba ni asfo a ko ke chiche aji town town ta da laji o ti lojo kejo loshu ekejila ninu calendar islam ya fu ochu paka na ke tan ti o ni lo toji muslimi che we so gbe ti o gbo olohun gbo to ta kiun che kiun won tasiko to so lo to ri te han po ti o ba o ti fojo leyin a jodun leya nanu won ta jojo meta mirin nu mi ye kan be ro le ko meru be o bo ri te ti so lohun ti ti nga ko ti to ri po ti ba ni o dalaji o dalaja o sa aje alaye le rin yato wa ninu alaji ngbo oni e oji muslimi ko won ni ewi lo lesi yen be ni tori yato e wa be oni ji alaji boya ko te makewu alaji o ko lo le ko
ẹyọ jí kò lọlẹ ẹkọ kàkọ kéwú kò chàfá torí wọn ti bọ ọkẹ kó na lọmaka lọlọ yàyí ẹkọ rí àfàn chaana ẹkọ kọ lé nyà àti nánu ẹ bójú rẹ tónu àfàn jẹ kó jí gidi dáká ni nyà àti ebi nyà àti ebi nyà àti ebi ọni. ọ̀nì ẹ̀kọ́ já fa ẹ̀ka ọjí yàrá jì ni ọ̀nì ẹ̀kọ́ lọ́nu wọn. ọ̀nì ẹ̀kọ́ lọ́nu wọn tí kò wà àdúgbò tí kò sẹ́yìn ní alájí gbèrè yàtọ̀ tọ́rọ ọ̀kẹ́ gbèrè ọlọ́nà ọ̀kẹ́ sùn lájà jẹ́ dáa bójí torí bójú ọ̀nà kan bójá sì kò tó tójí bóyá àpèrò láyè bóyá ìwé wọn kàkó sọ̀gbìn tí àsìkò yẹn òyìnbó wà bí wọn tán àwọn àpèrò lọ jáde padà olùmúlẹ̀ ẹ dúró sí lọ́nà takẹ̀ tó lílu wọn ró akẹ̀ tó kọ́mínú akẹ̀ tó lánàá nísìmọ́ àwọn dáa gbèrò sí dáa tó títí títí bóyá àbọ̀ àwọn tẹ́tọ̀ yé dáadé ọ̀nà ní àkùtà bójú tàsìkò yíya yíya tsọfẹ nu níyà bójú tètè olùmíyàn àrìn lẹsẹ nu. lọlí lidi ọ lọlí maka olùmíyàn àrìn lẹsẹ tètè bẹẹ náà ti ìlú ẹ náà jì ìwọ náà jì ìwọ náà yìí ti ibẹ náà ẹwọ yẹn rìn rí. lọlí maka olùmíyàn àtijọ́ lọ́nà tí a lẹ̀ kó títí tí a bú lọ tí bá rẹ̀ tse tán àkúrẹ́ àlà títí títí oṣù yẹ bíye nùmọ́dún yẹ bíye náà ká tó lé yà bí kò jí àtò yín lẹ́pa lẹ́pa gẹ́gbà àfihàn ẹ̀ kó gbẹ́rì wá ojú ọ̀nì èjì ọ̀nì diplomatic degree ni hàn bójú iṣẹ́ ọ̀nà àbọ̀jọ́ mẹ́ta ẹ̀ẹ́tì ọ̀lọ́ òun ní ìṣẹ̀tì wínú nífẹ̀ẹ́ ní lọ́jọ́ kẹjọ oṣù ẹ̀ka tàbí bí lé àbọ̀ ọjọ́ mẹ́ta ní àtàǹṣe rẹ̀ bá ní ọ̀nà àbọ̀jọ́ mẹ́ta ẹ̀ ní bá a pè ọ́ sí frontier wọn ọsàn ìran àlàyé ni èkókòlò ìyàtọ̀ ìwà lẹ́rìn aláàjì ń gbọ́ nìyé ó jí àlùfáà gbọ́ òun ní nǹkan ìṣẹ́ àpò sọ́kò bẹ̀rọ yé ní kò ṣe tí ìròyìn àwọn kan kò chàfà á tí àpòlíṣàns bóyá lówó lára wọn ni wọn kàn sanwó fún wa káàgbé àlọ́ mọ́ka yé kò ti mọ ohun yẹn bá dé náà kó mọ nínú kùránì tí kò mọ fi hàn ẹ tàn yín wùwà yẹ kò bá dé mọ́ tàlàjì hàn pàṣẹ láti wọ ibẹ yọkẹ gbọmọ lọwọ tẹ kó fún tsowó nùmẹ yọkẹ tẹkẹrẹ kan nùmẹ ká wò nǹkan nùmẹ ká tẹ mọ eko bade síbẹ àwọn tẹkà kan ní alájì hàn ní alájì hàn ní. akẹlò àti tíjà àwọn gbìyànjú ẹ ọ sàn ibà èkó mi lọsìn ṣe ètìtọrọ nǹkan ṣe ẹnu àwọn kò mọ ìwà yẹn wà náà kálò ìtúná kálò lé máka ìṣiṣẹ sí aláta ọtí ìtúná ṣe kọjú bóyá sì kọ tó káwọn lọ le. tọ́ka oyoji kò tí mùsùlùmí tètè ẹkọjí owó ọ̀nù sìnyàn ó rí ọ̀nà ẹ̀kọ́ rí hàn tó wù ọ́ ní tó lè tẹ mú ẹ̀ ó lé ẹlẹ́rìí hàn táàmù àná ìkẹ́rì ti wù ọ́ ní tó ìbánájọ́ bọ̀ súnmẹ́nu òkòjì ká lọ mọ́ká tó wù ọ́ ní tó di mùsùlùmí rè tó ti gbà lójú òyìn hàn òun ká tó ẹ báyìí náà wà á bójú gbà tánásìkò ó dé bọ́jà á ayẹkẹ tí o gbà títan kí wọn bí ọjọ jíyan parí rí kọ bí ọjọ jẹ parí rí kọ tí sàkínmu tó yàn sàárín tí ló lára rí o máa gbọ òfin rí etí lọ jíjẹ di alájí tó má a máa alájí àkókò àtọ àkókò àtọ máa ro àìkò irin kọ yìí nídìí ètò fúnlẹ lẹkọ túnmọ sí àkọsọ kò lè bí ẹ ọlọrun ẹgbẹ tẹ ẹ fàmìlẹ kò fún ni ní ìwà ẹni ẹyẹ ẹkọ lò túnmọ sí kójúgbò wa ọmùrídì tí bó ìwé ẹ làsì bẹ̀rù nígbà látọ̀ ọba alátọ̀ tìǹbà ká mú lọ. àpàtì ẹ ká tán títa owó yóò kún olúwa látọ̀ mú lọ mọ́ta kò látọ̀ ọjọ́ àmàrà kò láti sàdí kò látọ̀ ọpàyàn kan lọ́kún wọ́ wà lẹ́kọ́ mọ́kàtí nínú yàrá dùn tíwọ́n kan pa sọ́kún lé kò látọ̀ ọjí owó yẹ ṣe yí gbọ́ngbọ́n péré tí wọ́n kú wọ́n dúdú sẹ́ fún tẹ́ torí mandàlá kò láti ọjọ́ gbẹ́ngbẹ́rẹ́ rí kò láti ọjọ́ mímọ́ o kò sẹ̀ láti ọmọ ẹ̀kan sínú ìbànújẹ́ nínú ọkún tó ẹwà fún lẹ́kọ́ yìí ni àpò torí àyíkàn wàá nu jíbí wọ́n mẹ́sẹ̀ tẹ̀lẹ̀ tó tábúlò yẹn àtàn wípé ní lẹ́bẹ́ẹ́ kálá ó mà lẹ́bẹ́ẹ́ kálá ṣẹ́rí kálátà lẹ́bẹ́ẹ́ iná làhámdà wà ní mẹ́ta látàwọn mọ́lk là ṣẹ́rí kálá bó tán wíwí bójú owó gbígbin rí bójú owó pààyàn kan lọ́kún ọmọ ọlọ́mọ nùmọ́ wà mara jó mú lọ ìtumọ̀ wọn ilẹ̀ bẹ́ẹ̀ kà wà ní ìjẹ́pẹ̀ wọ ọlọ́run òun náà àkó wá tí ń sẹ̀ wá àkánú wọ̀ ẹ̀yọ kò wá rere. àti ife tí láti káwí ife rẹ àmọ kókó yọ àgbọ ó ti wọn fẹ ní iṣẹ tẹ àkótẹ ọgbà. olora olora. ayi oyan kuyọ tó lè tí kò ń lọ. pé o kò sí ọgbẹ́ òdílé nínú kíjá àjọwọ́ fẹ́ nù mí àjà àásù tó mọ̀ ní gbowó yẹ gbowó àásù ni tó gbẹ́ o sá tẹ́lẹ̀ mọ́. ọ̀rọ̀ àkọsàn o kò kọ iṣẹ́ ajínfẹ́ kó tó kẹ́ màlúù
o ke ma lupo won o san iwa apaje ni eko wi eleyin ti eni leyin eni ye o de loju fe ni ah owo imun le ko iye omo o ka tojo ko awo nu are to fuda adi o lati o tuba o sire ke o ronu pi wada ibo sele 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 si fo yan kan o toje ninu eni ki boya le bi se ibe wa boya o ti sele sele fo yan kan ori no dudun won no mi o je gbese loran kan o lati o san si no ni ko agbe ni a o le ko ma ka je juda la je juda la ja cho a ko ma yo a ko lo ma ka lo ni e oba o po to ti ona bo wari ni o je o lo 600 mil kan si abi 300 mil kan si ti ko arbe na a ko a un e ko a cha do abe ipe na e ko a mu se do e ko se ana o ra agbepe o ana a ko ja duwa na e cho baba ni bo je gbese o lati o san o bo nu gbese yo e bo ka jo abe ton do je gbese lo iko to ti bo sira yin tun jo mo na fi lo mo ni go je gbese lenin le mejo amo jo tin lo tin wa tun tin san fe ah eh bo do ori nu nudu oni an to yo nda fe ye ni san adeun le rin ni ye ni an okan e ko bale leyin ye ni ye bo ji gbese be che to ngo ni ago to gba no mo ori san fu o eh o amale ko ni ile oko a ojo aya o ti laya mo ti lo ma o la to mu nya ka je o si ko ti fe ni a ma lo ma ka e do je ni a la dogo wa ka gba be la la je wa ala je dadi ti ko ji faari tori ma nke gberi ko je o e wa o lo ni ko ji gberi igberaga eh ti ebi ko pa lele oni ba chadu afi han wa lebi aya wa lebi omo wa lebi han e ba chadu ati nu won ko dun fe na dada wa lo ma ka oko n lo ma ka papa lo maka ti ka chadua ya wa lebi o akoyo chadua fe bani o lati o toju le bani bo che eniyan be o ti etukura awo ba erin e ngbo olohun bo wa si o ba o dun to ba se nkan ati olohun ni ka che mu e che o islam ma awe lawe bi fe ni o li opo meru pili meru ibe ti awe agba ji opo ekirin bani eyo ni yo po ekeru e bani opo ekirin awe ya lo olomi chala re to nu lojujunu ise osa ya we tan ya o ti lalafia ti ko fu gba we o chala re be ni ojujunu ado ya fun tori ye ko agbele bi ti ko agba we olomi irun wa ke ki bani ko kirun eni irun ko bani ko ka lo jima eni jima ko je lele ni bani ko wa chenwe bade na ka chetete han bo je ke chenwe bade na ka chetete han so gbe o lati o mura to tu ba le bi won eni han yo olohun ni ka ti so kwa ti e to mura le ye o ni ka ma che to wa ti e to ja obe o lati o eni wo ngbo lohun bo o lati o ma re ti ko san bani bo ri won eni han po che e o dugure fo yan be ni le ko ma ka eh be ko wi si yan bo na o ya ti asuke agba wo yo ncha ni de fe ni go ko korom o ta ji mo tin kan ja ko ati tori mo yo gba we ba do yan ni ti awe ko ta lo ti maka ko tan wu e ka ji oji ngba we o se che ji ko to lo ro ninu mi kan ko asina ka te che ti ko ji ka mo ni bo ji ngba we mo ko che ngwe jo lorun ko mo da ji tuna si mu n lo ti maka en le ko ko ba de re ba ge ba olorun a wo gba e wo ka to mo no bere are ji ko jo lorun wa bere o e jo gba we si di e jo te ta we o si san bo ko te na o gba dan that's go en tout cas intervalle la foi wa lerin awe tan ka lo maka oi ojobu awe ojobu ne ori gba ko ah eh ayo lati o san won si di o to ro yo marere ade o bere are to manu adoro olohun tete ayo bo je ko se kolobo iwa ye wi si yan wa lona mirin o ko lati o libanu je fi di le e naji o ko lati o chole owo nu mi ko jo gba o nikan joko san nu mo je gbese lo nikan mi o wa mara omo lomo tan chi o lo bẹẹ tó ń se lọ wọn láti ọjàgbára tí ìdílé ẹ kó aláyọ sí ká jẹun tí nǹkan kúmọ hàn tí bó lọ ní ká ṣàdúrà fẹ lẹyìn ní wọn láti ọlídàpọ lẹẹrin ọlọrun gbogbo arẹsẹ kàfíńkẹ gbogbo láti ìwà ìwà sí hàn ní ìkàkùn tọwọ mọ nẹẹsì ró. Èyí pàtàkì hàn ní. Pàtàkì hàn ní. Ẹ mo jẹ́ àwọn akọ́sọ́ pé lásìkò òkò tètò ní ẹni pé lójúmọ̀ ní gbogbo ètò ní madura kan ko ati ka chele ko lona ti emi olorun ni ko mu sin ta ko to lona ri alaafia ni eh boji ah tori o yen sere ni maka sere fe ni ma nlo ti bo lohun pa fun kan e lo
nkeu kora nlo kora parce basiko to boya nke yo ten chiche abe se ojo ko lo olomi e ko se ti dugure fo yan saka ti chadua lele lewo e be ni ahegrele ko maka o baba to la aviation iba ka wa avion e wo ite ko je e gbe be ama boji olorun a chi to a o fudale e una jinu no le e ba to a o fudale ko to a fu omo to ware mo fu to la aviation ri tu a o gbese ese o si fudanu le e bayi o la duwa e choji o wani bismillah tawakkaltu ala allah la hawla wala quwwata illa billah adi mo o fuda le ri ko olorun mo o gberin le ko lile olorun le ri ko olorun tin le o ke ti to olorun lile olorun yi la kun yo layo ku o afrade ko le eni o afuda ko le eni e woni a ngbara le olorun mara ti olorun wo jan wa jo le fun ni wo jan sele o ke bananu ni ibi irin kan jan ibi ke ye mo wa to po wa wa ngongo wa duro tin e wa ni koko sagbara kan on ko lagbara kan on ko logbon kan on ko lewe kan wo je ti orun ko ri cheche tun yin mo tori wa afuda boye to boro e ke ma do wa dugbere to wa dugbere paya to wa dugbere boyan to lo wa afuda le ko baya wallahi oni e ko bo wa le ko so ni mo olomi e lo be ta do ja mu se do ni olomi e lo be ti ba te ja mu se do le ni ayo lo are ayo lo ni ko to wa ro ti ku simu tori boja wa ti che atatu ta gboku won si gbongbon cha wa kirun fun irun oku priye mo che ta ke ri han che da ji ewo odun e boya 2015 da ke ni han ewo ba yan ku sinu gbongbon won ayan mo yan gbongbon to lo ti te akusinu da ko to wa le ro ba ni o wa fuda ni han o lati o wa lokin be ni lowo olohun jawun e wa ni ma nbo rore me me chokun toko ngbayago omo da gbura da go a era o chokun omo e a o da da be ni da da ti ka bo ro ni e ka je ko ni ko wa ni aya ka to ara seri to tan ni re e din ro ju la ku din ro ju la ku e ti mo ja wa po lojo kan e ja yo se ji dun mo ni ko ba ni yo wa o fuda e to mu a ile e bo lo fo lohun e bi e are yan aya omo gere e to jo si fo lohun ba ti wo ka tun won e to ni olohun pa wa ngbo gbe gbole ko adura e tuwe che yan ni eh ti adura ni ka aji wa fere ko nu le ni do ko to bi e tuwe ko oke onu mi adura kan jan pa sibe ro e yo gba ni han ona ona eh bo je awo ko oke nga yi eh tori ko se ran bo je awo ko oke ona ke awo ko oju omi bato ona ke awo ko oke ona ke se awo ko lele ikan jan o to wa o gberin bayi yo e so ni bismillah Alhamdulillah subhanalladhi sakhkhara lana hadha wama kunna lahu mukrinin wa inna ila rabbina lamunqalibun bismillah musumi gbongbon ba o che bismillah ona de dieu de riko olohun eji avion ra ofo bato ra o gberin o train ra o gberin oko ojurin han o ra o gberin o nkan jan wa o wa o gberin nko a ko gberin a gberin le riko wo olohun wa dupe fu olohun e kan si logu ona ile ko lodo ni han tori ko to ni sere epo je olohun e gba fu e wuyan te sanwo te ni boyan na avion na ofo won ye ke gbe loguru ta na aka dawo won aka re won si de fa ba ni wa dupe fu olohun e ka si logu le ko to wa ni mimma fu olohun oba e si olohun oba e avion re oko furufuri batori toju omiri itarin ofun kan jan ya owo ti cha owo si olohun oba e te fun ni yan tabi o te ro parce won ayin yan o na ri keke ewo bojo gbigade robu e tu o je o bu to ko e tu ko fun gbe kata ba ni olohun e te fin ni yan ti je pe o ro fin ni kwa ti ko ti mi ma che wa parce bojo wo e ko yin o na ji ventilator o na ji kan jan ba o lanfani fun ajo se li ja at olohun be roni ba ni wo a dupe afufo a fowo olohun ba yi o te oko inu mi olomi e gbasin olomi e gura kun mi so olohun de kunu kun wa yi te ro fu te won ro fu niyan to ra o fu gbe ni lo a kale fu olohun e a wa ni e le lo bibo wa ko cheyin wo olohun oba wa adua re che bi kunu pa afule ko ni afule ko ni no eni boja kole ko ije okun san ko na ka baniji ka jele ko tona nitori tulasi da ka je won tan ka tona nu ije okun san ka alata je tona ti ona ku gire ni to boja wo alquran iwe ofin wa
ba o Qur'ani e o egeji ese ogorungo o le ni metadili o ogorungo metadili gbo Olorun wi fu wa libe to afala iche haji yo to bi kan oni bismillahir rahmanir rahim wa tadawwadu fa inna khayra dhadit taqwa Olorun ni be a o lo ederu ederu mo kun e bade fukunukun le je okun e bade fare bo jin kan ti e to mane ewe e orewe e bani awon kun kan ye ti do ya fe orode o cha te we le ti an rewe e bani tadi emura bani wata zawadu emura ederu sakin ederu si sakin le ije okun e bade fiyan ije okun e oni benian mi lo blog na bo ti o boyo ka boyo ka je ti lo boyo ti je je ba de ma gba se o mu ba ni ewe okun e lo te ba e o ba ni won ni apo ama o fa inna khayra dhadi ataqwa ama ni nu mu je ti si leru yan po ye sa yo ni ji sa bo lohun e di sa bo lohun si leru yin e di sa bo lohun si lokan yin ti be ko le ko o ijoba ye pache fu orile ede yan peyi yan country yan esafu apache o ma ke beri ko are baje nanu ma ke beri ko fami e baje nanu o bo yo ke chenya ke chenanu won ta mu e o ba idile yin baje to ba re baje to ba community arrangement e baje to ba peyi e baje to o gbọ afọlọhun o gbọ afulu e ka tun mem ba ni o lati o di isafọlọhun si ninu eru e olọhun ni e di isafọlọhun e se mare tori fe ni li tọlọhun ele ko ni cho ni go na ba yo ji tọlọhun go na ba yo tun ai pa di jeje tete tori verse ni aya ni awon e to dadi yo aya ara yemen ya yaman yemen se pan arabi saudite magana nu aya tete yo ba le ko anu na ko ti tolorun le ko nu bo ba e to be ti tan pa ri jeje ta ke tan gba bara ni jo lohun bu ni wa ta zawadu fa inna khayra dhari taqwa e ma tori be ni la ali tem ke ma ba ni je tori bo jo ke doju e olomo ke mama ro o ba na bo jo ke tan bo ko mura o ko ta ora la anu ba ni e ma tori be ni tolorun ye la ti ko je ko ba ni je mo kun e ko ba ni fun e ko ba ni ama o be na ba ni won ba kan isafọlọhun e ti won pongo sa fọlọhun go o sa era un ni yago lo yin ye emun lesin yan e ti mo ni awun yin la maka ye wa si ti muslimi yan a lo e a ti toro la iwa okun ye aka olo tuna ti ko ji o jọ le ko maka e a se toro la adura okun ye aka gba tona a toro la ije okun ye alato je ye a ko mo le pe ko de ti mo ni nlo wa ti se gba do ma gba ti se ba ni je mo je o ya ko to li di maka nga ya ke a ke ti nanu ba ti idi maka ya ko ti lo wa nanu nga ye nkan wa ti a ko omo un ba ta pa wi gongon le ibi parce que on est hier on a gaja o lo ma kan ni ti lo an kan gidi kan asoju kan e ko a a ka ti nle ko ti e ba de han kan a ta juro e fan boy pa bo yo yan gari no ni to na no ji mi zuma to fa na ko to se te ko o ma un e ba de han la re lai ti ko da yan yan kan e ko a ja fa ti ka ti mo la han ji on ba ni konvoye han ko a bene bani gidan okun ba yen ti wa si ama boji o yen ko gberian acho kan wa nkan da ti padi si ninu eru e ninu acho e bodo tonu acho sacralisation acho ihram acho fun fun kan ti iye ba kunu kun ti kunu kun boji ati ra si leru fun acho e ni ni e to gbewo nga ite ati ba ni gbewo ai da to ari gbe wa o tan se ni nanu ni mo nanu ni o ko le aye kan ti boja to be ibe na da ni e ana ti wa na bi won boja inu ni ba to se pon be a ti si fan ti boja to be o kunu kun e da ni an o kan bu wa ka ti wa so ti nu avion o lo mi a ka ti tonu se ka ja ka gbe a to owo nga yi boja gbe a to owo e nga ti le o fe bo ro ba to e ni wo nga yi nga wa to ko lajo chiro ninu nyo ko lajo chiro wa neji okolacho turun kan yan la ero okolacho rewo okolacho re kikan
nkan wa be gbongbongbongbon chocolate ochiro oko gbengolo obirin oko gbengolo kirin goro yo menu eni wo seje as wife on eni kiche yani ton wa wa be gbon chocolate ochi ti eni an asakasa mudi an nanu ka tun tete to ra re awa fun oni dani leko ba ni bo ko gbacho eni wo nga yi o me o yan na fila idoro meji ba to li mata ananu apachorra lo lele ate olomia yeji pataki yo a lo libi omi omi kan wa nanu ta pele omi zemzem omi mata omi mata un epi yo ti lara na bi ismail omi gani ma le wa le chinchin ti ina ya omi weja parce que che mata o li nkan ti o li takan to bi sibe e ada ajara ta pele ada ninu bi meli yo o ja abraham anan ibrahim to gbe tele palestine ta fu lo nanu lati pele mata ko di luna ko so e da ko so e kan be na ti ko di luna lati pele don o ke gbe sibe to ko re la ri ti na le sara sara le palestine si die ba ni ada aina anan ismail o a lo to abo va e bien yene ni ade sa sapango marwa bo parce que okuta okuta kan ni ti ikan wa bayi kan wa bayi ti ende ala fo wa le rin won ti ko ji pupo do a lo to abo to a lo to abo to a wo mi fo me omi tan le to a wo mi fo me han ta ko wa o ma mu gi grese to a bu wa le bayi ko e di ma gra to kun won omi won sun fo dade le bi o ma mu se le bo ma di gra omi a yesu fo da ti lojo e yo ni di omi o de mek o de zemzem o me maka doni bani o me eta su kinen o me eta su ni ani ole da tete jo aso ba ni robi ni da fa we ja ti ko gberi doni e o me ni na ala ji ala de bu ale banu yen ke chalala ake fo mi ni we be ga ai we we i we kan anu sam ta we bana e ba a we we ni be ba we a wo ma la ji ta yan na fila idro meji o lo me ke fatia li raka pa je ta ke kule ayo al kafiru na site raka e gidi nya ro ta yo ne bani a ki kul huwa allah ahad site bani cha fu du pe ni a wo mata la yo a di ibi atan cha pa che ti oni be ni a ma so a ko tan che i che haji yo ona ya agba che yo o pe si lona meta lona meta ti je wi sin ni ko si lona kan jana wa mo na pa che ni o ye wu yo wa ni no pore ni a ma a ko lo ta la ko yen yan ye wu yo ne mu ama ya ya mu to yen ya mu yo ni ji tamatu yen ye ni ni ji hali ji jouissance pa bo ye na wo ye wa bi da ta la mo ko si bi ye ni chofe itume ni ji ye ni yan yo lo i che kan petit haj wa kwa ta e pele umura petit haj petit haj umura ona che ke da la je ke da la ja Una pakpere la rafa nini pipere la rafa se ji ojo kesan ninu oju ekeji la calendar islam je ji ile ya bola ti eri na amudi etele eh ini na bodo alaji kan re alaja kan jan chi nkan je che chi ko ra eduro logu alaji alaja an lojo e li ile ya bola eni wallahi bodo na ari re ko da alaji ko da alaja lo nu e mo e ko toto alo ti die bodo so ra nu adam muhammad sansani oni alhaju arafa arafa katu katu ni je oji haji e ba ni bujin kan je ti e dagbe lojo to no mo ko ri re to ko si logun e han re o ko chalaja lodun e ayo oko o wo ko ni ra o mo ke mo no o che che kan me o ko dalaja ko dalaja na ama o wa be tan o yen wa da pe ra won be o lalaji lalaja pa se bi ko yan no mo yan da wa manu amo lohun ko manu ko dalaja ni o che chi o yen wa lado afen nkan ko mo chi yan li lojo e lasko ini be ba ni aji kekere o umura na pe ti ti lakun won nya ko atala da ni aji ti jouissance ti tamatu yo ni ji
yo ni a yo ya lo etiche iche ti a di kekere umura yo gbe ihram aso sacralization ini han to gbe o yo che nya ati han ko sara pani ni bo lo che tan e ko ba cho si le pasaj ko gba cho wo si ini han to bu che a di kekere umura ka tun nkan ti je wo fuchi ko lati oje ge ba yan aka do nle ko gbe ngolo bun igbo ko ti kere ni han ba ni yo che tan to bo a cho si le nga ye bojojo o iche aji atunga yo e ko ko egbe ajo o ti bi e o don ojuri atiko kan re o gbadun atiko kan tan iche aji ko atunga yo wa aloko yo bogoji ikan ko wa ti bojo o gba jo owo bojo gba jo owo re e ji bo gba jo owo e koji bojo se pere to je okoko che kre loto fu ti koji ba ndi tamatu e koji e to wa ni be ti jakara ti che aji ti jo laso ake ti che aji tan tan o ba jo ko ti won pe ko je wo si fe mo e to ji e to fe ni ajan o e ya mo ni oni ah e ko wi sin je ni bo wa si lona meta aji ona ona ko je ni che iche alaye ni ba si le ona e to fe yo to yen ti na ba ni ti chalaye le ji be ama futura ko mo mo ati ko chale mo yo yen ti na yo ti o yan ma da ati na na ati chalaye re re eh e bo ja ti lo ta ti che o mura ta ba cho si le o ti ojo e bo asko de ti un kan ti che aji ka tun ko aya ti bo ja asko che aji ya asere ba cho si di ero eh e ni ni o yan ati na o san eh bo ja ko mo ni che ti aji ya ke ba ya wi le pe no a ko ma la yin dai che han ye a che pataki han ye bo le ko won e mo na do de un ta won ti won ko che ji ko ji gbo eh un je laja ki won ko mo wa le ninu ayinu ayo ninu ayo ninu eri ninu inu nudu han e ba fun ni ya la ile ta ni ti ayin na di muslimi an ka mo aye ko na di muslimi ka tun ki awon te ni an si te o de na bo ja kan gan go ni han a ko ma ni o la bi kan tun ja ta wi to iche aji ke kre ti umura e yo e yo lo lasku e wu e yo o na ji o yen lo lawe ba we bo ma ta ke lo na no ta wa ti umura me a ke o da laji a ma ton yo da laja e to lo lasu ile ase pan la ti bo ko tonu to gbe ajo owo e to tawafu ile olohun tawafu ni ji ni ti sarewe ja ile olohun e nanu won ka ba e o sarewe ja igba meje lai modoro ye ni jo oro yan ninu ise aji bin kan je na je sarewe o lati o je ni ba ni ninu ise aji be ro sapango marwa go iba ni bo ma kekere yo ye ina ada ina anabi ismail ko ache va e bien le lo bi bo ba fu wo mi fo mi ha o ya nabi muhammad sallallahu alaihi wasallam prophet maume ya wa ta gbe ite aji abraham ti fu wo amu le lo bi bo ye ina ada ajara to fu lo to abo to wo mi fo mi ha be to dalaje ke to dalaje awo ka to la to ati va e bien ni kwa ajo to lo lato tago aji ko to ere ro eh ba ni wo ka tun eto agbere ti litu okuta kan lo litu kan te to ado po li lo bi bo po boji meje re ro leyin ti le owe ja ni mo leyin ti le owe ja ite aji yan ni ninu ite aji ro neji ojo ara fa ya wi yo ojo ara fa ye on a po se pre si lara fa be yo le memo agba po e jo gan po le maka e ko ke onfa e ko che utuba e ko che sermon o meli kwa che ko wi fa la iche ya wa che o won bo ja che ni an ko alaji an ko lati o wa re ko bogoro fe ti wa re jo ko be o ke ko ke wa to ki tori a na rafa e bo ne a no ki arafa ni ebe na no ki arafa ni tori ojo e ni e ti wa ko lo ni ti be ni a no ki arafa e so man ga yo go ki cholo mi na lo e a cholo fe ni bo un ko yo go ki ba ni ba no ki arafa e ka bo ya no ki arafa ko ti fe ni mo ja lo ma ka go oke ya ke gu ti ojo ti che ni ko ta wa fe ya e toro mi o ti san wa me nu ada re na ka go ki tun ko yo go ki e le ni a ko ni ka le to ananu ni da ada ranu da ni oke ko dungu oke ko dungu obere ayo be a ko ni me ranu ba ni ko ti ho ka go ki oke o wa be oni ewu one ke wa te amo ko choro yan fe ni ka ke wa ta oke tanaka di alaji no meta ka da laja aye wa prese to gboro si
ti fe ti rai nini tu wabe ba ne boye wabe titi yo taskorun to a irun aila ngba lasarigbo keji zure ngba asirigbo le memo a sepre ba sepre a kore dibo ya ekili katraka idoro mere mere ya a sodi idoro meji meji cha ko perun gbogu a se ya olue ka kikan lago meji lago bukaja tika kikan lago mere kaja a ke kila ko bu pore kwa eji una e pele kosuru kosu wa jamu ba ni a di run obo cha ko re ke se irun opo kre ta kila so bo tori wahala wa ojo wahala ni a che ni ron fun ba ni ba che ni a ko le memu won to che o tu ba che won ni a po fun a wa gberi cha so ko be bani ekwaya a so kuta fechu lapidation de satan ba la kone ju ba ne ju wa makari te gba yi alaji han ama be ju wa da ke so kuta mo ni ta ko bure ke ne ka ja re so bo ja ru a ti mu ya ti pa won bani boya na so kuta fechu o aye meta idi meta ni stel meta e kan to ji meta ti ibe na so kuta e o se lita e bi yo ita ebi ani yi ye abraham ana ibrahim ko ya roma bi ti e ko ya roma bi solon ba qur'an e wi fu wa o atale folohun e ran lo dudun kan pin e ni wo olohun o lo mi bojo awo ma ti ko roma bojo lo obirin e ni bo buna yun ko te le fun ati ko baje e wi be e ko fun yo e ko atate ma nu le fun ri to lo mi e ko ti ni buna yun ko bi ma ti ko ku yojo apun ani ke kan le e ka te pe labi ko pete ba ni oju apo omdo ma pa na ibrahim ma wa tale folohun to ari bojo lohun fun lomo te yan won kore fuchin ba ni olohun a fu lomo omo solohun ni ba wi nu qur'an oji ismael ismael ba ni yo ko wi be olohun ba do e to ko aya o ti gbagbe yo ma alakun to alakun to be je ti ba be je ko lo ti ko aji je won ti gbagbe te alala bojo lala e ri benu adegun omo ba ni o lala to ba meta be o ibe ni olohun yo si ka tun tenia o ti gbagbere so ari fe ni ah mo ede ito bo mo lati omo se o pe aye yeji na omo ba ni esu o pa teke ba abraham yo ma fe nu e ku mu ate olohun ti o fe ni ah o ka go ya o do lo bo to ba yo tele nu fun to wa bi mo bu to popo te to re ni we to pa omo fo olohun ba ni o mo ku ta le to so fu o so fa ya o so fu esu o esu o gbe imaji o yan a to aba to a olefu ba ni itumo okuta ya so fechu won kan ni lidi meta a je a so kuta fechu ro ye a di na fun tin fo to lohun be ni ba ni o mo kuta le to so fu ibi aye oku apacha ke a so kuta ni aye keji ye abraham re ke wi fa ye yi na mo ti na ma ka tun re gba e tun re ke ba do ni ogo o ko ma lo kan ni fun ye ri o re la aleji o la aleji ju o oju re bo we ya yo ta fu e likan ro tun e ko la meji o ka go ya ba ni aga ajara on ka to le mo ko ta to so fu idi ni yin ye ti ayi keji kan ro e ba so ko ta fe chuo ayi keta ismael ana bi ismael ka to ka tun won eh itana ti a ko ri ta ayi keta e ko be ran fun ni ka mo ju kan si ka wo mu ibi ron ti e ko re wa che ba o sinu ala ya fun to re ka mu da to mi ori ka tun ke Je ti gbo nipa si Africa ero alatagba to ko gbogbo amu mo ohanjo si Africa abonma apo kan tabi apo meji abo pere losu osu ni o fi ma gbadun erisirisi eto lori awon ero amu mo oran wa ai mo awon ero amu mo oran le o ma gbadun lori si Africa gege bi canal 3 Benin canal 3 Niger canal 3 Monde canal 3 Fungbe canal 3 Wama Suna TV Ucab RTS Télé Sahel ORTM, TV5, TJ, RTB ati bebe lo. Eye sa ti kan si le itaja to ni se pelu si Africa. Ologbon apo wa be ni to logoji apo nbe nbe. Ero ibanisoro wa ni 96 49 14 03 tabi 97 58 14 15. Si Africa, ero alatagba tin tan imole kari gbogbo agbaye.
wọ́n rí mùsùlùmí ọ̀làjọ lọ tí wọ́n gbogbo lọ ẹgbẹ́ ojókòó sílẹ̀ pàtí ọlọ́run rìn. àpàtì ọ mùsùlùmí pọ láti ọ mùsùlùmí tí kò gbà á gbọ́fẹ̀ ní mákàjí òpó kan nínú ogbó sísá ní tẹkọ àbẹ ọlọ́run ẹ bọ́lọ́run gbà bẹ́ẹ̀ fu tó jẹ́ ẹ̀kú lọ àwọn ojú ọlọ́run kòkó àgbà bẹ́ẹ̀ fu pétẹ́tẹ̀rẹ̀ ó tẹ èrò owó tó san sí tí n kà tó bẹ́ẹ̀ náà àwọn kan wà lọ́dún yìí ní tani ká máa lọ nùmí àtidán kan ṣẹlẹ̀ nùmí wàhálà kan wà lọ́nà tí kò ọ̀fun lọ́rú tí kò sì ọ̀fun lọ́jọ́ fún kúrò kò lẹ́sẹ̀ bá ní kò sọyàn kò tí mùsùlùmí pọ́ ní ẹ̀kọ́ ọ̀dọ́ta kó kú torí mákàrà ẹ lọ ọ̀nì èyí ti wí fọ́lọ́hún tánákó wá láyé bí àwà pèèyàn torí mákàrà ẹ lọ abraham anna ibrahim yìí ọlọ́run ní kò kọ́ ilé ẹ̀ ní kàába ó kọ́ ngọ́mẹ ismail bọ̀ yóò kọ́ tán ọlọ́run ní kò pèèyàn tí káà wá ní tí ó wà wò fẹ̀ ní mẹ́ ayé ìgboro tó wáyé kò sí mikro kò sí nǹkan kò sí wíwọ̀n ẹ̀kọ́ fún wíyìn yẹn tí bá tún àwọn ọkọ ti pèèyàn tí ayé pọ́ kó gbọ́ tí káà wá ní mọ́kà abẹ́ nù ayé àwọn ànukura wà á lè fi nas bìlẹ̀ ájì yá tó kárì jálán wàhálà kó lè dọ́mẹrin yá àti nàmi kó lè fàjì nà mí fẹsẹ̀ yìí ọlọ́run mú àmì ibrahim mọ̀fẹ́ ní kó pèèyàn pọ́ tí káà wá lílé ọ́ bá nu wá wò fẹ́ nípa kí wọ́n ọkọ fún bá tún ọkọ ti pèèyàn tí ayé ìgboro tó bá dí kàn kó ọlọ́run nífẹ̀ẹ́ ti pèèyàn lọ́jọ́ ò pèpè ọ́ àná ni jẹ́ ọ́n àná ẹ̀kọ́ yọ lọ ẹ̀ mẹ̀gbẹ́jà kò wò lọ́jọ́ ìrìn àná kó pè ọ́n ó jọ ohun kéré mẹ láyé lọ nísìnyí bí náà wáyé bójú mọ ni mẹrọ ìmọ̀ mọ́ká tí n pè é sí àìkú rẹ fún ẹjọ́ yẹn kó rà bọ̀ ndírẹ́tì. ó sàn kí àwọn gbọ́dọ̀ lọ́dún ni wọ́n ẹnu àákó tìkọ́lọ́bù wọ́n àwọn ìlú nìyẹn àákó ìkọ́lọ́bù iṣẹ́ ní tètè wí fí ọmọ ìlú wọn kí wọ́n tẹ àkóhun parí ètò yìí nítorí àwọn gbọ́dọ̀ lẹ́yìn wọn sí tí àtàlà ń dúró bí. ẹ̀ ẹ̀ ìyẹn ohun ìmá àkóso ẹgbà fọlọ́hún tí àkóso iná fi ọlọ́hún pàápàá jùlọ ní ìmúra táwa múra táwa ọlọ́mọ́ká lọ́wọ́lọ́wọ́ báyìí tàyè hàn eyẹ owó yín wò eyẹ ọkàn yín wò òfin èyí ti bẹ náà ẹ̀kọ́ ṣe fẹ̀ ní á ọ̀nì ilẹ̀ kó ti bẹ náà kó láti ọ̀tì náà òfin ọba tíjọba ẹ̀kọ́ ṣe ń ṣe ọ́ ẹ̀sáfù ṣe tì náà òfin ti máka katunkatun náà nù pẹ̀yì arabi saudi bẹẹ olùmí yan àkẹ́dì ẹrù yìí kò káyìn ní kúkú wọn tá a dì í kánú ẹrù lọ́ọ̀nù tẹ́jú ìwé kò bá dé fọ́ nínú wọn yá àgbẹ̀ tó bá yà mọ́ ọ̀nà kan ẹkẹ́dì wàhálà ìsáfùwọ̀n ènìyàn kó bẹ́ẹ̀ kòkó náà sáfù òfin benin tí èkó sáfù òfin péyì yìí tí èkó sáfù òfin arabi saudi èkó sáfù ọlọ́run yìí lẹ́ẹ̀kẹ́ ṣiṣẹ́ fún ọ. ó sàn ìra àìkọ́ kì í fẹ̀ ní ìyìn kàtó ìkúfẹ́ fi wòye àwọn oníyẹn àpò ìwé táyì kàtó ìtumọ̀ ní ìtsẹ́ ọgọ́ ní ẹ̀ẹ́tì ìbí ọ̀tsẹ́ ọgọ́ ó ta àṣàrẹ́ lẹ́yìn wọn àti àtàdá nínú orí ibi àìkọ́ àwọn ìtìjáde fẹ́ẹ́rẹ́ àwọn yé àti onítakana tọ́ra wọn má ti àkótó ààrẹ nínú iye àwọn ńlágo yẹn yẹn ọjí kan fi ọ̀dọ̀ ní àfẹ́ ní àkọ́sẹ́kù lè di tiẹ́ àmọ́ àṣẹ́kù ẹ̀ tí kò tọ́ di kátọ́rí lọ́fẹ̀ẹ́rọ́ bójú àwọn akọrin kò hán pọ̀ ètí ara pẹ́tàkùn kékeré kan yẹ àpèlé káàtì dábọ́nmọ́ ti àtàṣà pèlè ti sí áfíríkà yìí bí ọ̀rọ̀ àkọ́mẹ́rọ́jà àtàwọn ni bí ọ̀rọ̀ àwọ̀ tán ètí ìta àṣàn àpò òwúrọ̀tù ṣẹ́ṣẹ́ àwọn oníhun títí ẹ̀ wà sí báyìí àṣà ń gbo ti èdè mọ́ pátápátá gbọ́ ẹ̀ yóò ní àwọn efi ìyáwó ńlá ogun yẹn fẹ́ ní ìyìn kó jí kan fi hàn ébọ̀ tí a kọ àríyìn ní torí bójú ọkẹ́ ni wọ́n fẹ́ kẹ̀ àsàn kíkọ́ ikọ́ bójú ìwà ṣiṣẹ́ nìkan ẹ̀ náà o àrí omi tó àmú rẹ̀ ró ìní àmọ̀ ní kásán àpò búlótù pòhùn tí àkọ́sà àmú rí rè ẹ̀ àti báyìí akínfẹ̀ ní ìyìn kúṣẹ́ ìyìn kúfẹ́ àgbà mùsùlùmí yìí ti gbọ́dọ̀ ṣá ìyẹn àpèlé ìmọ̀mù adámbalúbi òun ni wàá níbi tí a fún ilé àlàyé ní tamakai bókò yàrá ẹkú rẹ ajá ẹkọ fún ilé àlàyé òmìnira ti ìṣẹ́wó tí èkó fẹ́ èkúṣẹ́ ọlọ́run kan gbogbo ojúkọ̀ àgbo àkàtúndì àgbo kó sọ yín tí kó sọ àkàtúndì àgbo fún ilé apáni tí àkọ́rẹ́ àbáyé ìṣẹ́wó ó dàsùn gbọ́n. musafirun musafirun alahudana zahirun mustamsikun.